gbogbo àwa tí a ní passport àfẹ travel mo fẹ́ ká ṣiṣẹ́ ẹ jẹ́ ká lọ ka Psalm 20 ẹgbẹ́ ti iyọ̀ ẹ fi fo ẹsẹ̀ yín alẹ́ ọjọ́ mẹ́ta ṣùgbọ́n ẹ máa gbàrọ̀ ọjọ́ mẹ́ta ẹ fi fo ẹsẹ̀ yín ẹni gbogbo ohun tó dè mọ́lẹ̀ tí ò jẹ́ ọ̀rọ̀ náà lọ pé kó lọ́n kó ṣẹ́gun náà wọlé tẹ́ ẹ bá ti ṣetán lọ́jọ́ mẹ́ta ẹgbẹ́ ti yanrìn òkun tẹ́ ẹ bá gbẹ́ ti yanrìn òkun ẹ fi sínú omi láràárọ̀ lẹ́yìn ní àtọjọ́ kẹrin lọ ni o ẹ máa wá síbẹ̀ fún ọjọ́ márùn a gbogbo iṣẹ́ yẹn àgbẹ̀ ọjọ́ mẹ́sàn ẹ mọ olúwa la ọ̀nà fún mi olúwa agbára tó la ọ̀nà tí mo fi gba jáde lábẹ́ ìyá mi agbára tó la ọ̀nà fún mi tí mo fi wá sáyé olúwa la ọ̀nà fún mi jẹ́ kí n rọ́nà lọ sílùú òyìnbó wàá dárúkọ ọdún tó fẹ́ lọ tó bá ti ṣetán wàá rí pé àánú àdìdì wàá dẹ̀ rọ́nà lọ gbogbo ẹni tó fẹ́ travel ni o ẹ ju ẹ ṣe iṣẹ́ tẹ bá ṣe é ẹ máa rí pé ẹ máa rọ́nà àbáyọ àlàáfíà ni fún yín wàá rọ́nà lọ. Àlàáfíà ni fún.